isele ekun omi flood to sele ni orilede Pakistan yi ma gba omi je gbigbona ni oju eni oju aroro da to ti bere lati June osu kefa odun yi to si nro lowo lowo de asiko yi lo da wahala ekun omi to ti gba emi eniyan to le ni 1100 egberun kan ati 100 eniyan ti omi ti gbe lo sile bi omi se ngbe oko lo pelu awon eniyan inu e be gele ni omi se nwo ile to si ngbe ile lo pelu awon eniyan ti won fara pamo sinu e ki ijamba o mo ba kan won omo te nwo yi pelu iya eni omi jo ngbe lo o ni awon okunrin ba sugba e ti won si gba sile lowo iku sugbon won gbianju titi won ori iya to bi gba sile ti omi si gbe iya omo yi lo ha e wo ni soju baba alaburada yi ni omi se wo didi ile omi si gbe ile yi pelu awon eniyan to fara pamo si inu e lo abe ri arakunrin yi omi ti gbe iyawo e pelu gbogbo omo to bi lo to si fi odidi ose kan wa won ninu omi ti ko si ri won e wo awon eniyan wonyi ti won sa lo ni dede ibi ti won sa de ni omi ba won to si je titi yipo won ti waju osise lo ti eyin o se pada si ope mi so la Mr. GIP good impact personality mo ni ki olohun ba wa dawo ibi duro ni orilede Pakistan pelu awon orilede to ku ninu apa keji video ekun omi to sele ni ile Pakistan yi to nbo lona leti ma gbo isele iyanu mo ni gbagbe kan to sele ni bi ekun omi yi bi iwo na ba fe mo mo awon nkan tuntun to nsele kaakiri agbaye o ya follow me igbadun lo bade tv made gbagbe lati share video yi